Ke ni da kan sa kudin. Ma ka san ba yawon sallah zai da. Mẹ́rin ni mo ní báyìí mo ní. Ṣé kọ́kọ́ ṣe yí. Ẹni tó bá fẹ́ yà mo wá. Ó yà wá bí iná wá pè mí. Jẹ́ máa ṣe kọ́tọ̀kọ́tọ̀. Ṣé wá máa ń ṣòro. Torí mọ̀ nǹkan tí mo tẹ̀ máa dá gbogbo ẹ̀ wọ́n ra condition wà láti mi ní ìtọ́mọṣẹ́ gan wa. Lè rí sí àmọ̀ lónìí báyìí. Ìwà kéré ni. Ó ga láti rẹ̀ ni. Porque nós temos sem sacar aqui, sem sacar. Àwọn kan useless ẹ̀ àwọn kan jù. Ẹ ṣe ní kí dákun máa kó wa mẹ́ lọ. Wọ́n sọ̀rọ̀ sí iṣẹ́ ní òkànjú. Láti kàn lọ nísìnyí. Wọ́n ti gbà kan fi ẹ́ lẹ̀. Èsì wàhálà ni wàhálà oríṣiríṣi ni. Wá tó ń bá parí ẹ̀sán ó lè má wà ó lè parí ẹ̀sán ní ìsìnkú gbalé lọ. Páàkì ló fà á inú rẹ̀ dùn aláì bí o bá ní sanwó kó má sọ ma nà wá ṣe. Kọ́sọ́mà kan rí sí ọ̀gọ́ta tó lójú ọ̀nà ẹni lọ sí wọ́n ní kí n máa lọ sí ṣọ́ọ̀bù. Báyìí ni mo kò wúlò mo máa gbà wò mí lọ́wọ́ ẹ̀. So wájú owó iṣẹ́ tèmi èmi ní kí n ṣe kàn ṣe wàhálà fún mi máa jẹ sọ pé ọkọ wa ní kíní ìdáhùn èmi mo ṣe gbogbo iṣẹ́ fún ẹ láì. Lo veo se ya mecánico giga. Vamos a
Bye bye, Shiba. Ẹ fún wọn lẹ kó máa bá dáadáa káàkiri ọ̀rọ̀ wèrè. Kò wọnú náà. Àwọn ilé gbogbo ọmọ ìjọ ni wọ́n ti. Kini wá yẹ? Ó tún mójú kúrò nìyẹn. Mo máa fọ́ 4,000, mo fọ́ 3,000. Àwọn ti fún bòmí. Ilé ọ̀rẹ́ kan. Wọ́n ní jẹ́ pé báyìí bá wà sí. Ó kù díẹ̀. Una good morning. Gana. Yeah. No same one. Nende mi tambre. Pas problème. Il là, il n'est pas problème. Attends, mais là, là, il dit. Belum kesan, ada aku sengkuan. Kesi. Jauh lupa. Dia aja zaman. Ah, dia jauh. Dia tahu ya, tahu. Itu anak ni. Jauh lagi. Awalnya ada di start. You go rent car, you go bring the car, now outside you first give. Gaskiya. Ada na outside go first give. Kai. That's how go you see. That's how the money will contribute. Eh. I got all the last. Ai shi gana di. Ni mo sọ yẹ. Right.